lẹ́yìn wákàtí gígùn tí gbogbo àwọn ẹranko fi ṣiṣẹ́ nínú oko, wọ́n kó ara wọn jọ nígbà tọ́jọ́ rọ̀ láti dáná oúnjẹ sílẹ̀. Bí iná ṣe ń jó bẹ́ẹ̀ ni ìkòkò ń rú, òórùn oúnjẹ sì tàn káàkiri agbègbè náà. Gbogbo àwọn ẹranko ń dúró de àkókò tí wọ́n máa jẹ, ṣùgbọ́n ìjàpá kò ṣàìfarahàn láàrin wọn lójijì. Ó bọ́ síwájú wọn, ó sì dá wọn lóhùn pẹ̀lú ohùn ẹni tó dàbí ẹni pé ó ní ìmọ̀lára pàtàkì tí gbogbo wọn gbọ́dọ̀ mọ̀. Ìjàpá ní, "Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ ìkìlọ̀ pàtàkì yìí. Mò ń ṣiṣẹ́ fún ọba ìlú gbogbo wa. Ọba sì ti fi òfin kan kalẹ̀ pé ẹnikẹ́ni kò gbọdọ̀ jẹun nínú oko, débi tí ẹnìkan ó tiẹ̀ wá ní pé òun ń dáná oúnjẹ nínú oko. Ohunkóhun tá a bá sì kó jọ fún oúnjẹ, a gbọ́dọ̀ kó lọ sí ìlú kí a tó lè jẹ ẹ́. Bí kò bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ pé ìjà ń bẹ láàrin àwọn àtàwọn ọba o." Àwọn ẹranko wo ara wọn. Kìnìún ní tí ọba bá sì sọ bẹ́ẹ̀ lóòótọ́, àwọn gbọ́dọ̀ tẹ̀lé òfin tí ọba ti là kalẹ̀. Erin náà sì tún kún kìnìún lọ́rọ̀ pẹ̀lú. Òun náà tún ní, "Kò dá kí á tako òfin ọba. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ẹranko tó kù pátápátá, kò bá dára o káwọn máa padà sí ìlú." Gbogbo àwọn ẹranko fọwọ́ sí ìmọ̀ràn ìjàpá, wọ́n sì bẹ̀rẹ̀ sí ń kó ara wọn padà sí ìlú. Wọ́n fi oúnjẹ sílẹ̀ nínú oko. Ṣùgbọ́n bí wọ́n ṣe yí ẹ̀yìn wọn tí wọ́n sì ń rìn lọ, ìjàpá yí ojú wo gbogbo àyíká pátápátá. Ó rí pé kò sí ẹnì kankan tó ń wo òun. Inú ìjàpá dùn gidigidi.